So I'm not talking one night here. So I'm not talking one night here. So I'm not talking one night here.
kilo pe so teru e tenu edun awon eyan to je pe iwo lo mu won de ko adele aromi sale pele pe se bi to gbe na ni to da fun won ni iwo ati je won le fun won ni won mu ti ni won kori loro ni won rin irin ya la o ka kiri kilo be wi o wa ile aye bi alaisi o ba laye fowo he e ma binu wa o e ma binu wa o ise ori la emi lo ma wi kilo be wi fun won la ti e so wa pa won soro kilo ku ti kilo wa fun kilo kilo be ni aye to ja fi ile aye na fun won oni ati toto ati toto mojuba omo lati joba de go bere abenu toto iwana abenu toto de go bu abenu gbogida iwana ati toto ati toto mojuba omo lati baji baba ni waju re baba fe ni baji atata omo lati ma lori aye wa na lo Oti ba mi go re to Aye su mi Mama fe ni badi Adada omo muti muti Oti ba wa to ni go Ah omo lati Awo re Mama yin mu Mo gbo na ife o Mo na ife o Ko ba to wa ma lo Mo ke wa wa ro ba ti Oro ba Ati o ta ti ku ni go Ta lo bi o Ati o ta Ta lo bi o tori ewu Dona Aja wa rugo e rugo e kilo wa laye kun se bi ma won won ni sin awon ile ji lo ro won o ti se won sabo won mu ati won kori ngba oba mu ti to ti oba yo won a bere ti pago fun ara won won ni baba e la won agba iwa loja kori omo ti tu owo agba ji lo ro ko ri kan je ko o ya ro mu o lo pa kori omo ke na to wo o ba ori omo ke to goda nu se mi o ba kan le fe so ti o ni so kan le kan wale eleyin le buyin mu address ke koyi be ni adu wa you na mi kilo fe wi te won like e won like e se do ri be mu awe ko won ni mo no joko e se de ni won se bi e iya lo se mo kilo wa la le ti so re na bi ba ja ba kilo wa la to ni di afi ni aye le ku omo toju yin ngba ta wa le omo toju yin o mi gbo ti o ri ba bia iye lo se won sagbada gida ba soro wo dai ji e eyun ni ba soro mo dai bi e ti oko ta lo bi o e ma ma ba wa ja o awa kilo fa ni omo ti o ba di e jesu ne Ta mama ba wa da o awa ki se ni da oni o ko ti le la di ye le ro oko ata la la di ye le ro ba di ye di ba ka to ro mo dai ta yo pe da di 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 da e ki lo fa me ro o ka yi ya o me ro o me ro so ngo Amelo awon abado won dai akulu era obe afili amelo dai tenda o oya o ma se ti fara beje lo didi ko ma ba de ran didi ngbo ba ya o gba ba se babu ko ko ja bele kanuku lo mi gbe ran o ni o pe so so won dai ji e won dai ji e mi mi na wa yi o pe so so ko kila wa fun de ko ko ja bele iwa ka ye ko lo mi o ti so Ese konko jabe aluko lo mi bena sire ah kemi o je kundi dawo o je komo dawo o je kundi kundi kayo o je komo Mo won ko ja bele aluku lo mi be mo kila ja lo mi kila ja lo mi la ba ma amena amena afuera podera podera iwo to ye ko ronu ko mo ni la se da o iwo ma se ti ba be je lo gigi ko ma ba de ra didi go ko e kila fe ma so fu re sori iwo to ye ko ronu e ko busekun ki awon to bi o ti o bere pe kini npa le ko pe bi o se bi e npa e ni gbe o si ko wo ka ko se ko ja fi ni aye le ba awon yin ngba to je pe awon won yo tun ma ja aye ma wa la bi aku ni o iwo lo pe kan ti mo lo wo ye o ni e ti ti of room e ti ti of room Ese ma je ajuma re. Ese ti o furo mo dai ti. Ti so me be. Kiri du me. Se ti me yo ba. Oni pe iku ya je ti lo.
This world is not my home. Jacob and Papalolo are in a highly festive mood, indulging abundantly of Bacchus' spirit and the food for love. They're drinking a lot of alcohol and singing. Two very morose, world-tired star grapes coming. Because of the contrast of moods, a cold war ensues. Jegede and Ajimajasan are so depressed and oppressed by the ways of the world, they have decided to commit suicide. After contemplating several ways of doing this, including electrocution, sleeping in front of a trailer, and drowning, they decide the safest and least painful way is to see a herbalist who will give them a concoction to end all their problems.
sari pe mo ti wa bi njokan ti mo ti soro oko mi leti eni suru na eni suru na ipa ni eyo goju ni ipa lu gbe ko ti ipa ti ri kente mi e ma boro lo sari oko mi la ti ori je ti ori burara ni mo ti fe ni si o ti lo mo to se gbogbo awon ti I'm going to go to the house. Balu to n pelobe ni ti ba wa lo ilu Ebo yo se ka be nle ni eh ko ma ka se koni le gbo ese dai bori bibi ka be jo ko ma ka se nle ti mo ta fe ke se funu pe ko ma le mo bi ni yen lo rarara ni mo fe ki ma balu to ba ma wo ko ma ka se nle ifa o ni ba ma le mu lo rarara ni o ma le mu lo ko fi eja kan suka eh nti nbe nbe ifa lo won bo se sugbon to wa nbe nbe ilo ni ma ma no ni ke se to wo ifo gbowo lo re o gbowo eh o to ni so fun o to ba je pe lomi ba ni o ni orun jo meje ni o so sugbon bo ti se wo ni le yi eh orun jo mewa lo so lodo pa odo ba ni o to ba ti nbo wa ti bi yi eh pa mai nje a so gura mi pe meji ni re ogo meji e wa ogo meji se ilo ni o ma mo Tunga, ma jo mu kilo wa kilo kan be lori be jodo mi. O mu aso bura meji lo bo. Iba ma fi kan bora, iwa lo ma fi kan bora. O di ndi jame se wo ko na fuju kan le oko e. Se pe ma ibi ma ma su baba. Odo pa ni bo pelu ba le do wonu yara bi lo. So, mo ro pe e si yonda mi na ma tu pada wa. Odo ba le sun si. Mo ti gba o mu yo je. Ma tu ma ri. Oh, ni se da wi. E se gan baba dupe. Ma tu ma ri yi e se o. Oh, ni se o ti ni ya nje o. Baba ji fe ho jo ba bi ka gbe ga kiri oku gbe re be gbe jo mi do ka lo wo lo o no jo meje lodo won ba mi o ni ba na ro lo o ba mi ifa yo e ti ji pada le yin la tenu ni abe lo gba abe o da lo gba ti ba pa le yin da lo gba ida mi o pe mu ke ku pada le yin abe o se gan ala do lo gba an so mi pe de na ja ko nu se bi mo se gbo gbo ni da ba le le yo e la le jo Oh, aye duwa o. Ese. Awure ta se fun mi. O si se. Gbekini ma gbe lo. Awon mo ti. Awon mo ti tu bi soju wa. Ejuki o. Agoya o. Aye ju mi emi ati enikeji mi. Ohun lo kokko su. Ko so di ko su emi. E se ko rara yin bi arun ni. Ibanuje re la bade bi awon mo ta pe ajulo ajulo. So lawo ti la tu ba won ni baluje dezo ore mi na ani kilo aku da se ka fi le aye le ba won ga kariri won o mu le aye ni le tele mu ni mi ma lo gorun odu fi le aye le ba won ga kariri awa laje mara o ti be na ba mo gba laye mo fe o tele fun mi ti mo le ku la ri ku oro ti se ku gboda emi ki won ko bo ba pe ju won fori sale si ha ke je ba ni ti aye su mi de bayi lo bayi Ese ba o. Iku emergency mo wa debi. Emergency wo. Ogbon tawo mo re mejeji to doko iwe o. Lo si o. Ko tete soro mo baba se da o. Baba se da ko soro wa o. Eku sebi, sebi se wa do. Ah. Lo do wo. Ba so kini kan. Lo wi. Te ba si kuni se bayi o. E ri le o. Mo ni de flat wa lo. Wọ́n wí bẹ́ẹ̀ náà ṣe rí gbà tí a lọ sọ́ọ̀sì níjẹrin. Wọ́n sọ bẹ́ẹ̀. Làbá sọ́ọ̀sì wọ́n bẹ̀rẹ̀ wàásù. Bẹ́ẹ̀ni. Wọ́n gbà wọ́n lọ́rùn. Ah, mọ ní bàbá bẹ̀, n ò ṣe ṣe ń jà lọ́rùn. Òun ni bàbá. Tùwọ́n bá dé àrùn sí, wọ́n á wẹ́lúkọ̀bù mi, bàbá mi Dẹ́vìdì, ọ̀rùn kọ́lúwà, alága
Meanwhile, we see the herbalist at work. A woman comes with her problem. The herbalist's solution is that she spends a few nights with Ifa, whose representative he is. In other words, she should spend 9 nights with him. She lives in utter contempt. Soon, Jegede and Ajimajasan arrive and acquaint the herbalist with their problems. While they are at it, the herbalist is informed that his resident lunatic, whom he cured, has gone round the bend again. Soon the lunatic breaks in, and ironically, the two who are sitting there flee in the very face of an ordinary beating. Jacob and Papalolo come in to tell us that it is only because these men are lazy that they can't live life to its fullest. Thank you.